lánà ló fún ẹ láyà. Ọlọ́run tó lè rìn ló fún ẹ láyà. Olúwa tó lọ́lá á fún ẹ lọ́mọ. Àbọ̀ ìyàwó kúrò ní. Ọ̀rọ̀ ìjẹ́nà. Ẹ dákun ọkọ tẹ ìyàwó tí ń bọ̀. Ìyàwó tí ń bọ̀. Nígbà tí sílẹ̀ alẹ́ kàrámọ̀ láwọn ẹ̀ṣẹ̀ àwọn. Ìgbà tó fẹ́ sọ ìwájú Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Àlàáfà sílẹ̀ alẹ́ kan wá dìde. Ọwọ́ pàdé ìkọ́ hùnù. Ìkọ́ hùnù ayé mi. Ẹ dákun gbogbo ẹ dákun ẹ bá ń fẹsẹ̀ yín dìde lórí ọ̀rọ̀. Ẹ dákun ẹ bá ń fẹsẹ̀ yín. Ẹ bá fi pọ́n alẹ́. Ẹ bá ní ṣubú àná ńlá. Wọ́n máa gbé lọ́kọ̀ kan ni o. Má gbé méjì. Wàlá àrùndò lè la. Wàlá àrùndò lè la. Wàlá ilaha illallah. Wàlá ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Wàlá hawla wàlá quwwata. Ìlà ìrasínì. Ìlà ìrasínì. Ọ̀rọ̀ jẹ́ náà. Ọya lọ kí bàbá àti bàbá ọkọ àti ìyàwó. Àtùbà ẹjọ́ ọ̀la àwọn obìnrin. Wọ́n fọ́ dì mọ́ báyìí. Bàbá Kálá ẹ̀rí pẹ́ ẹ̀kọ́ ọmọ yìí. Ìyá àlọ́jà Màdínà ẹ̀rí pẹ́ ẹ̀kọ́ ọmọ yìí. Àtùbà wáyé sí àlùbẹ́tà tó bá wọnú ilé wa ṣe àlùbẹ́tà náà ni ó jẹ́. Ọ̀yá bàbá nù lọ́kílẹ̀ yé. Dáná nù. Ẹ dákun àwọn ìyá mọ̀ ti dàpọ̀ máa bẹ́sílẹ̀dì. Ẹ̀ẹ́dẹ̀ ókè dákun àìmọ́dé àmọ́ ẹ̀yin tẹ́ bá jóbìnrin lọ́pọ̀ ẹ̀dìdé ajá àmọye bẹ́sílẹ̀dì. Wọ́n sáwá wà àwọn ìyá wa àgbọ̀dọ̀ tó dẹ̀ ilá àmọ́. Kò ní bàjẹ́. Alájọ́ àwọn ọ̀dínà ṣe ti ṣàdúrà fún. Àmín. Ayé yóò bí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Àmín. Wọ́lá Muhammadu. Ọlọ́run ní gbọ́dọ̀ jẹ́. Àmín. Wọ́lá àti tó lù wọ́n lọ. Àmín. Allah akbar. Allahu akbar. Allah akbar. Allahu akbar. Allah akbar. Allahu akbar. Ìyàwó. Alájì wa Muhammadu Fadili. Ó yẹ máa bọ̀. Ẹ máa bọ̀ bí. Ẹ máa bọ̀. Bọ́lá àwọn olóbìnrin dáa. Ẹ máa bọ̀. Ọya ẹ máa fọ ẹ lápẹ̀ náà tábẹ̀ kù. Ọya alájà wa Khadija. Lọ́kí àdákàlà lọ kí wọn. Àti ìmẹ̀lẹ́ gẹ́gẹ́mẹ́ntì jìmálẹ̀ Ọlọ́run ní ló bàjẹ́. Táìmù bá fún wa, táìmù tá a bẹ̀rẹ̀ kódà. Bàbá ẹ̀wọ̀ táìmù. Táìmù tá a bẹ̀rẹ̀ tí kàmọ́là bá. Àti onílò ní jẹ́. Onílò ní jẹ́ ẹ̀. Fọ́tí kí hàn. Àbí o. Ọya alájà wa kọ̀ọ̀dí àwọn àmọ̀. Àbí o. Máa bọ̀. Onílò ní jẹ́. Alájà wa sọ̀rọ̀ ìdílé. Màmá wa. Èlò 20,000. Alájà wa sọ̀rọ̀ ìdílé. Alájà wa sọ̀rọ̀ máa gbọ́. Bàbá mi ẹ̀dì ókè, bàbá ọkọ ẹ̀dì ókè. Wọ́n láwọn arí ń bẹ pé tó, wọ́n ti gbogbo, wọ́n ti dúró ti ọkọ rẹ̀, wọ́n ti dúró ti àwọn ojú kàlájà wa pàdíjà. Àwọn kò sí problem lónìí. Onílàwọ̀ àmà tẹ́yẹ̀ bá fi nígbà tèmi ní ọlọ́dún. Yọmọláyọ̀ mẹ́rin náà lòní náà. Bàbá, àwọn olóbìnrin náà mo ti bẹ̀ wọ́n sọ́gun ẹgbẹ̀rún. Kódà 25 fún bọ́lá wo gbà múlẹ̀ dákùn ẹ̀ máa já wálẹ̀. Oúnjẹ lẹ́sìn kò sówó lù ú. Ẹgbẹ̀rún ogún wọn láwọn wà á gbà 20,000. Bàbá èrè lẹ́fẹ́ fún amẹ́, ìyá èrè lẹ́fẹ́ fún amẹ́. Ẹ dákun kí ìyàwó àwọn kan máa bọ̀. Ọkọ ìyàwó, àwọn olóbìnrin náà kú ti ní àkáàtì nàbà. Tẹ́ẹ̀tẹ̀wó ni àdúgbò. Ìyá àgbà bàbá àwọn àtàwọn ìyá wa wọ́n lọ 5,000. Allahu akbar. Ẹ dákun ọya gbogbo ìdílé ọkọ ẹ dákun lẹ́ẹ̀kan náà. Aláàjì wa sọ̀tún yìí bàbá ẹ jókòó nínú ọkùn 50,000. Èlé lọ fẹ́ fún wa. Àfúnilẹ̀. Ayé ọpẹ́ ti yọ láti dúpẹ́. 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 Ayé ọpẹ́ ti yọ. Ẹ̀rí èkó iṣẹ́ tó tún kù.
Àwọn ọmọ ìjọ sílẹ̀ yìí. Amínà. Bàbá yìí sí Amínà. Amínà. Ẹbí kò ní dàrú lẹ́wọ̀n kò ní dàrú wá. Ẹ wá kí náà ti bẹ́. Gbogbo ṣe tó pọ̀lọ́ ọmọ ìjọ sílẹ̀ yìí. Amínà. Ìyá àbọ̀ ẹ̀ wá ní àkùrọ̀ tẹ̀. Amínà. Gbogbo akẹ́wọ́n tó bá fẹ́ àkùrọ̀ kí náà tẹ̀ ẹ̀kọ́ ní láta. Ẹ máa bọ̀ wá. Ní wọ́n pẹ́ ẹ dá kùtù jọ. Ìyá yìí ẹ máa bọ̀ ní ọmọ ẹgbẹ́ ìgbòho. Ẹ máa bọ̀ ní ẹ̀kẹ́ náà. Ẹ máa wọ́n pẹ́ ẹ̀kọ́ àná. Ọlọ́ọ̀ni ìdá ilé àbọ̀. Ní wọ́n pẹ́. Bàbá wa Lábáyọ̀, aládùúgbò. Ìlọ́yẹ̀ yìí ló ṣe túlásìkò ẹ̀dàgbò túlásìkò. Ìyá náà wọ́n sí ọ̀pẹ́ ìdíje ló kàn. Àpá ìwé àwọn àgbà ẹ̀ nípa ayẹyẹ. Gbogbo tábà ẹ̀sìn wọ́n sì sọ àìdàgbò láìlọ́dọ̀ yìí. Ìgbéyàwó ọgbà gudugudu méje. Àṣẹ gudugudu méje. Ẹni bá máa ṣe ìgbéyàwó, àṣẹ gudugudu méje. Torí ìgbéyàwó ọgbà gudugudu méje. Ọkọ ìyàwó tọ́jú ajá rẹ̀. Ṣoríwọ ìyàwó fọ́tọ̀kọ rẹ̀. Oúnjẹ lásìkò, ọmọ lásìkò, bóyá ọṣọ lásìkò, fún ní kíní tí bí yẹn lásìkò. Ohun tá gbé sílẹ̀ lọ́mọ ẹ̀rọ ń gbé. Orúkọ tá bá sọmọ lọ́mọ ajẹ́. Tí yóò bí mọ̀ àbímọ, gbogbo wa la ṣe máa gbọ́mọjó. Ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, dákun ṣe jẹ́jẹ́, ọkọ ìyàwó ṣe jẹ́jẹ́, ṣe bíbọ ìyàwó ṣe jẹ́jẹ́, ọmọ ń bọ̀ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ o. Torí ẹni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje. Ìgbéyàwó ó gba gudugudu méje. Ẹni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje o. Torí ìgbéyàwó ó gba gudugudu méje. Sórí ilé ọkọ